Olúwaṣèyí ọmọ Àjàlá mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o má gbọ́ wìnrìn lẹ́nu tèmi akọ́nbéporé arẹwà ọkùnrin. Adékẹ́yìn Ọpẹ́yẹmí ló ní imú kí ọ ní kí n bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pójú rẹ̀ tún rọ́dún. Ọ̀pọ̀ ọ̀jìn ló ti jà ọba tí ò jẹ́ kí jí ayé ó gbé ọ lọ ò bá ṣọpẹ́ fẹ́lẹ́dùà. Mo ní wíwà tó wà láyé lónìí kì í mọ̀ ṣe nípa mímọ̀ ṣe rẹ̀ ọmọ Àjàlá máa gbọ́. Ibikíbi tó bá wà ò bá dẹ́kun tẹ́wọ́ àdúrà kó o mọ̀ sàmì àṣẹ òkè òkè ló mọ̀ ń lọ lágbára Ọlọ́run. Títàn ò wá ní jẹ́ ọtán. Wà á pẹ́ bí ewé pẹ́pẹ́ lágbára Èdùmàrè. Òkè àgbà ló ń gùn lọ yìí o. Ọmọ Àjàlá mo ṣàdúrà fún ọ ò ní jábọ́. O wà ní dẹ́ni àkọlẹ̀gbìn lágbára Ọlọ́run àní fi ọ́ ṣàwátì o wà ní fọdún èyí ṣàṣemú. Àsọdúnmọ́dún ní ṣáwọ́ àsọdúnmọ́dún àsoròmorò ní ṣáwọ́ àsoròmorò wá ṣẹ̀mí lágbára bàbá mi. Ọmọ Àjàlá ò bá jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ kí n tó mọ́ lọ Ìkirè nílé bàbá tiẹ̀. Ìwọ lọmọ ewu wínrín adálẹ̀ gbìsùkọ́ ìwọ lọmọ ewu wínrín adálẹ̀ gbéwùrà. Ọmọ ewu filé hàn mí ewu fọ̀nà hàn mí ewu òní fàbùjá alẹ́ wọn mẹ́ni kọ̀ọ̀kan nílé bàbá tó bí ọlọ́mọ. Ewu ló bí ọ ò gbọ́dọ̀ mẹ́mu mo ní òòṣà ògìyàn ló wù ọ́ dàgbà ò gbọ́dọ̀ mọ òwúrọ̀. Èyí tó gbọ́dọ̀ mú òsì òòṣà ògìyàn kì í súnlé àjà ẹ bá ń wábi tó gùn gógóró kí n róhun kọ́lé ara ń dodo mólú fún Adéníyìn rẹ̀ Olúakẹ́láwẹ̀. Ọmọ mo ríyọ̀ mo jàtẹ́ ọmọ mo lépo nílé mo jilá funfun mo lẹ́nílé mo sùn lẹ́ẹ̀kùn mo rìnrìn balùwẹ̀ láàjì ẹni pè yín lájẹ́ òpùrọ́ egun abuké lẹ fi ń tẹ̀pá òṣòro jákò ẹ̀jẹ̀ ènìyàn lẹ fi ń kun sùn láìwẹ̀. Olúwaṣèyí ọmọ Àjàlá o ti sọdún èyí wàá ṣẹ̀mí lágbára bàbá mi wà á pẹ́ láyé wà á fèrègì jobi lágbára Ọlọ́run títàn ò ní jẹ́ ọtán. Mo ní ìwòyí ọdún tó ń bọ̀ nínú owó nínú ọlá nínú àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ ohun gbogbo tó o bá dáwọ́lé yóò mọ yọrí sí rere ní lágbára bàbá mi. Táwa lẹni tó ń kéwì sí ọ létí látàárọ̀ Olúwakẹ́mi lèmi ń jẹ́ atẹ́rẹ́mọ̀sẹ̀ oníwà obìnrin ọmọ apèdè mákùtà. Mo kí ọ mo gẹ̀ ọ́ ó kú oríire happy birthday to you ìgbà ọdún kan ní lágbára Èdùmàrè.